Kí nìyẹn? Kí nìyẹn? Ta nìyẹn? Ta nìyẹn? Kí lo fẹ́? Kí lo fẹ́? Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́ ẹ. Èmi kọ́. Èmi kọ́. Èmi ni. Èmi ni. Mo ti dé. Mo ti dé. Mo ti lọ. Mo ti lọ. Èló. Èló. Mélòó. Mélòó. Kí ni ago sọ? Kí ni ago sọ? Mo ti ṣetán. Mo ti ṣetán. O ṣé gan. O ṣé gan.